for the gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ta sọ nípa iṣẹ́ tí a ṣe last practical lele iṣẹ́ alakala tí a máa fi sí omi láti wẹ̀, tí a ní a máa lọ epo ọ̀bọ̀, that's anti witchcraft, tí a ní a sọ máa lọ epo ọ̀bọ̀ tí àwọn olóyìnbó ń pè ní anti witchcraft. Article la ṣe lọ́wọ́ ẹ̀, so a máa lọ epo ọ̀bọ̀ yẹn dáadáa kó kúnná ní size tó bá wù wá ni o, bóyá bá ti fẹ́ kó pọ̀ tó, a máa lọ epo ọ̀bọ̀ yẹn. Epo ọ̀bọ̀ yẹn la ń lọ lọ́wọ́ báyìí, a máa lọ kó kúnná. That's for bad dream. For bad dream. Alakala. Set up post last. So practical affair. That's a lot of a post key. Only a little bit of a sense. Alakala. Man, jaw walk, look, cooler. Set as a lot. Gẹ́gẹ́ báyìí ṣe sọ ẹni pé òun láti lọ tí ó ti ń yàtọ̀ dáadáa, ìwọ ẹ máa lọ kúnná dáadáa báyìí ju báyìí lọ, bọ̀ fún practical ta fẹ́ ṣe kákan tẹ́ kí àwọn èèyàn wa ó yé wọn la ṣe ń ṣe. So a máa lo eléyìí náà o, eléyìí tí mo ṣe èmi fẹ́ máa lò ó, kò sígbà tí mi kìí ṣe, mo mú kan fi ṣe practical fún mi. So bá ṣe lọ ẹ lè lọ kúnná ju báyìí lọ, so ẹ wá máa spread wọ́n á ṣe níwọ̀nba, ẹ lè ṣe púpọ̀ jù báyìí lọ, wọ́n á ṣe níwọ̀nba. A máa bu ìṣebẹ̀ iyọ̀ tí a fi ń ṣebẹ̀, iyọ̀ ìṣebẹ̀ níwọ̀nba sí ní bí áàfù nǹkan tá a bá lọ yẹn, torí lọ iyọ̀ ìṣebẹ̀. A tún máa tún wá lọ papọ̀, torí bá ṣe ti ń lọ papọ̀. Tí máa lọ papọ̀ dáadáa, ẹ tí wàá sì lọ dáadáa sí, ẹgbẹ́ ti kúnná mọ́ dáadáa pẹ̀lú ìṣebẹ̀ nìyẹn, pẹ̀lú iyọ̀ là ń lọ yẹn. So epo ọ̀bọ̀ tá lọ yẹn, tá lọ lójú ọlọ tó kúnná dáadáa yẹn, wọ́n náà là lọ ìṣebẹ̀ mọ́ yìí, a sì lọ síbẹ̀, a máa rọ́ sínú ike bí ike rágúlì sọ ike ẹfà wọ̀tẹ́ ní ike tí ó mọ dáadáa. So wọn láyé tá a fẹ́ máa rọ sí inú ike, tí a máa rọ sí inú ike tí a ti fẹ́ máa wọ̀. So bí nǹkan tẹ bá lò sí pọ̀ tó ní ike tẹ ní ìdí àti lò, tí omi orí ẹ̀ bá ń tán ẹ máa bu omi níìsí tí nílẹ̀ tá a ti dà sínú ike, tá a ti rọ sínú ike. So nǹkan tó wá kù ni pé ká bu omi sí, ká bu omi sí, ká gbé lẹ̀ fún ọjọ́ mẹ́ta, ẹ jẹ́ ká lọ bu omi sí. Wọ́n lérí tá a fẹ́ rọmi sí, rọmi sí kó kún. Ní ta rọmi sí yàn, ẹ gbogbo àti rọmi sí omi ẹ ti kún sí, àwa máa gbé adé pabẹ̀, àṣẹ ọlọ́run ní ìṣètò ènìyàn, àṣẹ ọlọ́run ní ohun gbogbo ìwà àti ìgbò kìí ṣe èèyàn, àjípọ̀. Àwa máa gbé pamọ́ síbì kan fún ọjọ́ mẹ́ta, lẹ́yìn ọjọ́ mẹ́ta a máa ta sí omi tí a máa fi wẹ̀ lálaalẹ́, omi tí a máa fi sanra sùn. Ó ti tán ní agbára ọlọ́run, ogun àlákàlà ti bọ́ nìyẹn, ogun ánjà lójóorun kí nǹkan lójóorun, ọlọ́run ti bá àṣẹ ni á bá yín lára mu, á bá wa lára mu. Ẹ ṣé.